Hallelujah. Amen. Ọlọ́run á gbé ọ̀gá sí ọpẹ́ ṣe fún ojú rere míì tẹ́tún fún wa lónìí. Ìrànlọ́wọ́ tá a rí gbà látún ti wà níwájú rẹ níṣẹ́jú yìí. Ògo àti ìyìn máa ní forúkọ rẹ. Ọlọ́run tí ò yí padà nígbà kankan. Aláàánú jùlọ á gbé ọ̀gá. Bàbá olóore ọ̀fẹ́, a mọ rírì oore rẹ, a dúpẹ́ àánú tá a rí gbà lọ́dọ̀ rẹ torí pé òun bá wa ṣe é. Ẹ mà ṣe o. Pẹpẹ àdúrà yìí eléyìí tó ti kọjá sẹ́yìn, a rí ọwọ́ agbára rẹ. Ọ̀pọ̀lọpọ̀ testimony, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí, ọ̀pọ̀lọpọ̀ ìyìn lógo làwọn èèyàn ń fi fún ọ nítorí pé òun bá ayé wọn pàdé láàrin àdúrà ìṣẹ́jú kékeré yìí. Ìwọ Ọlọ́run fi ṣe ohun ńlá tó tóbi, mọ́ni gbàgbé tí ayé ènìyàn ò lè gbàgbé. Ó tún ìtàn ayé ọ̀pọ̀lọpọ̀ kọ, òun ṣiṣẹ́ agbára láàrin wa. A dúpẹ́, a sọ wípé o ṣé fún oore ọ̀fẹ́ yìí. Ọlọ́run ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run ìṣẹ́jú míì tún leléyìí o. Bàbá, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè dí ọ lọ́wọ́ láti ṣiṣẹ́, Olúwa fàánú dáríjìn. Bóyá tèmi tàbí tẹnikẹ́ni tó ń bá fọ́nrán ìpàdé, Olúwa fàánú dáríjìn. Níṣẹ́jú yìí, Ọlọ́run ẹ̀mí mímọ́, a fẹ́ rọ́wọ́ agbára rẹ láyé ọkàn kọ̀ọ̀kan tí ó bá fọ́nrán ìpàdé lórúkọ Jésù. Ọlọ́run náwó agbára. Iṣẹ́ tó ṣòro ṣe fẹ́nìyàn, Ọlọ́run yanjú ẹ̀ níṣẹ́jú yìí. Ohunkóhun nínú ayé ẹ̀dá kọ̀ọ̀kan tó bá fọ́nrán ìpàdé tó dàbí àdìtú, tó ń kó ọ̀pọ̀lọpọ̀ lọ́gbọ́n jóná, ẹ̀mí mímọ́ lórúkọ Jésù, ẹ wá ojútùú sí i. Lórúkọ Jésù, ẹ wá ojútùú sí i. Ọlọ́run ìpè àti májẹ̀mú, lórúkọ Jésù, ẹ wá ojútùú sí i. Nítorí ọ̀rọ̀ ni Ọlọ́run. Ó ní látòtò kọ́ṣe ni ọ̀rọ̀ ti wà, ọ̀rọ̀ sì ń bẹ pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run yìí sì ni ọ̀rọ̀ náà. Gbólóhùn ọ̀rọ̀ tó ń jáde yìí lórúkọ Jésù, ẹ fi yanjú ogun ayé ẹnì kọ̀ọ̀kan. Gbólóhùn ọ̀rọ̀ tó ń jáde yìí lórúkọ Jésù, ẹ fi tẹ òkùnkùn lórí ba. Gbólóhùn ọ̀rọ̀ tó ń jáde yìí lórúkọ Jésù, ẹ fi bá iṣẹ́ èṣù wí. Lórúkọ Jésù, ẹ fi wá ọ̀nà àbáyọ sáyé ẹnì kọ̀ọ̀kan. Gbogbo ohun tó ṣòro tó ń wò bí òkè, ẹ̀mí mímọ́ lórúkọ Jésù, ó yẹ gbé mẹ̀. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó yá kó má sí ń bẹ̀ mọ́. Àánú kó wú ayé rẹ rí. Àánú kó tú ayé rẹ sílẹ̀. Àánú kó fàwé ìdájọ́ ya. Ìwé ìdájọ́ táwọn ènìyàn kan ti ṣe lé ọ lórí, níbi tí wọ́n ti gbé ayé rẹ kọ́, níbi tí wọ́n ti ṣèdájọ́ lórí ayé rẹ, tí wọ́n ti pinnu nǹkan fún ayé rẹ pé báyìí ni kí ayé rẹ kó ṣe máa rí. Ìpinnu wọn yìí ni ìdájọ́ tán kọ. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, Bíbélì sọ wípé àánú ṣògo lórí ìdájọ́. Èmi wá sọ ọ́ lórúkọ Olúwa nípa oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà láti lè bá ọ sọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù, àánú fàwé ìdájọ́ ya lórí ọ̀rọ̀ rẹ. Àánú fàwé ìdájọ́ ya lórí ọ̀rọ̀ rẹ. Ìpinnu táwọn onídàájọ́ ṣe lórí rẹ tá a pè ní ìdájọ́ wọn, lórúkọ Jésù, àánú yí padà. Ìwé ìdájọ́ fàya lórí rẹ. Àánú tú ọ sílẹ̀ nítorí pé àánú rẹ̀ lágbára púpọ̀. Ó já lọ sínú Bíbélì, jájọ lọ wò ó. Jájọ lọ wò ó, gbọ́ nǹkan tó sọ. Ìwọ náà lè gbé Bíbélì rẹ kó wò ó. Bẹ́ẹ̀ ló ṣe bá a nínú ìwé Onísáàmù orí 136. Olóyìnbó pè ní Psalm 136. Ẹsẹ̀ kan wà ń bẹ̀ láti ẹsẹ̀ 17 lọ sísàlẹ̀ díẹ̀, láti verse 17 lọ sísàlẹ̀ díẹ̀. Ó ní fún ẹni tí ó kọlu àwọn ọba ńlá, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó sì pa àwọn ọba olókìkí, nítorí àánú rẹ̀ dúró láéláé. Síónì ọba àwọn ará Ámórì, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó pa Ógù ọba Báṣánì, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó wá fi ilẹ̀ ìní wọn fún ọ padà, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó fi ilẹ̀ ìní wọn fún ni, nítorí àánú rẹ̀ dúró láéláé. Àánú ló fi pa àwọn ọba olókìkí, nítorí pé kò sí tí àánú rẹ̀ ò lè ṣe. Àánú ló fi pa Ógù. Àánú ló fi pa Síónì. Orúkọ àwọn ọba ńláńlá láyé ìgbà yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀.
àwọn olókìkí ọba, àwọn alágbára ọba, àwọn ọba jagunjagun, àwọn ọba jagunjagun, àwọn ọba olókìkí. Ó ní ó sì pa àwọn ọba olókìkí nítorí àánú rẹ̀ dúró láéláé. Tó bá fi lè fi àánú gbẹ̀mí ọba nítorí ènìyàn kan, ta ni alágbára tó dúró sínú ìrìn àjò ayé rẹ tó ní omi ayé rẹ ò ní sẹ́tù? Ta ni alágbára tó dúró sínú ìrìn àjò rẹ tó lóò ní nísinmi? Ta ni alágbára tó jókòó lé ilẹ̀ rẹ mọ́lẹ̀ tó ní ilẹ̀ yàtọ̀ àti wúrà tó wà nínú ẹ̀ òun gbẹ́sẹ̀ lé? Ta ni ọba náà? Ta ni ìjòyè? Ta ni apàṣẹ? Àánú Ọlọ́run yóò gbẹ̀mí wọn lónìí lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ ni mo sọ. A rán mi láti súre fún ọ láàárọ̀ yìí ni. A rán mi láti gbàdúrà fún ọ lónìí ni. A rán mi láti pàṣẹ sínú ayé rẹ. Àníṣe àánú Elédùmarè ni mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́. Ó gbẹ̀mí lẹ́nu wọn. Gbogbo ọba olókìkí tó ń pàṣẹ lórí ayé rẹ, òun gbọ́ ohun ẹ̀rù bà ọ́, jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ mú ọ, òun rí ìṣe àti iṣẹ́ wọn, ìwárìrì mú ọ, ò mọ ohun tó kàn mọ́. Nípa bẹ́ẹ̀ o ti fẹ́ wọ depression, ó ti ẹ̀dá bẹ́ẹ̀ ni pé kó o mọ̀ sí láyé mọ́ tàbí kó o kúrò láyé fún wọn. Gbọ́ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àánú tó pa Síónì àti Ógù ọba Mógógù nínú Psalm 136 lórúkọ Jésù, àánú yìí ó gbẹ̀mí lẹ́nu àwọn alágbára náà. Àánú gbẹ̀mí àwọn ọba náà lórúkọ Jésù. Ahalẹ̀ ènìyàn tó halẹ̀ lórí ayé rẹ tí ẹ̀rù wá ń bà ọ́, tí jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ mú ọ, àánú gbẹ̀mí lẹ́nu ẹ̀. Mo sọ lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, tí wọ́n gbà lọ́wọ́ rẹ yìí gan, lórúkọ Jésù àánú gbà padà fún ọ. Wọ́n ti gba ìgbéyàwó rẹ lọ, wọ́n ti gba ìdílé rẹ lọ, wọ́n ti gba iṣẹ́ rẹ lọ, wọ́n ti gba ọ̀la rẹ lọ. O ò tiẹ̀ rí ògo rẹ mọ́. O ò gbọ́ ohun tó sọ ni. Ó ní àti Ógù ọba Báṣánì nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó sì fi ilẹ̀ wọn fúnni ní ìní nítorí àánú rẹ̀ dúró. Àní ìní fún Ísírẹ́lì ìránṣẹ́ rẹ̀. Ó gba ẹ̀tọ́ wọn padà fún wọn. Ó gba ìlérí wọn padà fún wọn. Yóò gba ìlérí tiẹ̀ náà padà fún ọ. Yóò gba ẹ̀tọ́ rẹ padà fún ọ. Yóò gba iṣẹ́ rẹ padà fún ọ. Yóò gba ìṣerere rẹ padà fún ọ. Yóò gba ìdílé rẹ padà. Yóò gba ìgbéyàwó rẹ padà. Yóò gba ọmọ rẹ padà fún ọ. Bẹ́ẹ̀ ni ọjọ́ ọ̀la rere o ti wá o rí traces ẹ̀ mọ́, o tiẹ̀ mọ̀ pé o tiẹ̀ lọ́jọ́ ọ̀la rere mọ́. Ojú rẹ ti sú òkùnkùn, o tiẹ̀ rí náà rí rere tí ń bọ̀ mọ́. Gbogbo iṣẹ́ ìkà ènìyàn ni. Iṣẹ́ àwọn ọba alágbára kan nínú ayé ni. Lórúkọ Jésù, àánú yóò dá padà fún ọ. Nípa àánú rẹ̀ á ṣí ọ lójú sí rere Olúwa. Nípa àánú rẹ̀ á ṣí ọ níyè sí ire Ọlọ́run tó ń bọ̀. Nípa àánú rẹ̀ á ṣí ọ níyè sí ètò tọ́lọ́run ní fún ọ. Nípa àánú rẹ̀ á ṣí ọ níyè sí pé Ọlọ́run ń bẹ láàyè. Nípa àánú rẹ̀ á ṣí ọ níyè sí dídára Ọlọ́run. Láti ìṣẹ́jú yìí lọ lórúkọ Jésù, ó yá bẹ̀rẹ̀ sí ní rí ògo rẹ̀. Ó yá bẹ̀rẹ̀ sí ní jọlá Ọlọ́run. Ó yá bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú. Ọmọ tó wà ní ìgbèkùn yẹn lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, àánú tú sílẹ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, àánú tú sílẹ̀. Lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni mo sọ, àánú tú sílẹ̀. A dá ọ láre nípa oore ọ̀fẹ́. A dá ọ láre nípa àánú. A dá ọ láre nípa ìwàláàyè Kristi ẹni àmì òróró. Ó sì rójú rere gbà. Àánú wá ayé rẹ rí o. Mo tún sọ lẹ́ẹ̀kan sí àwọn ọba ayé àtàwọn ìjòyè alágbára tó ń pàṣẹ lórí ayé rẹ lórúkọ Jésù, àánú pa wọ́n. Bẹ́ẹ̀ ni afẹ̀mí wọn rúbọ fún ìṣerere rẹ. Wàá yè, wàá sì yege. Wàá níláárí, wàá rẹ̀ ṣe rere. Ọkàn rẹ yóò sì balẹ̀. Gbogbo kò ṣeé ṣe nínú ayé rẹ pátápátá, àánú mú kúrò. Gbogbo ń tọ́ ń wò bẹ́ẹ̀ ni pé kò ṣeé ṣe láti ìṣẹ́jú yìí lọ tó o ti wo fọ́nrán yìí tó o sì fi gbàgbọ́ gbà á lórúkọ Jésù, ó bẹ̀rẹ̀ di ṣíṣe. Máa ṣe tẹ̀síwájú, máa ṣe gba ògo, máa ṣe gba iyì, máa ṣe wọnú ọlá, kó o sì rí ẹ̀rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o láàárín àwọn tí ó yìn Ọlọ́run nípa àwòrán yìí lórúkọ Jésù. Ìwọ náà wà ńbẹ̀. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ẹ ṣé torí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. Hallelujah. Wòlíì yẹn náà ni Daniel Atúnníṣe. God bless you.